Orin Dafidi Kẹtaleladọrin. Nítòótọ́, Ọlọ́run dára fún Ísírẹ́lì, fún àwọn ọlọ́kàn funfun. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi, ẹsẹ̀ mi ti yẹ̀ tán, ìrìn mi fẹ́rẹ̀ yọ̀ tán, nítorí èmi ń ṣe ìlara àwọn tó ń ṣe féfé. Nígbà tí mo bá rí àlàáfíà àwọn ènìyàn búburú, wọn kò ṣe wàhálà, ara wọn mókun wọ́n sì lágbára. Wọn kò ní ìpín nínú àjàgà tó ń ṣẹlẹ̀ sí ènìyàn. A kò pọ́n wọn lójú nípa ẹlòmíràn. Ìgbéraga ni ọ̀ṣọ́ ọrùn wọn. Ìwà ipá bò wọ́n mọ́lẹ̀ bí aṣọ. Láti inú ọkàn àrékérekè ni àìṣòdodo ti wá. Ẹ̀rí ọkàn búburú wọn kò ní òdiwọ̀n. Wọ́n ń ṣẹ̀sín, wọ́n sì ń sọ̀rọ̀ òdì ní ti ìnilára. Wọ́n ń sọ̀rọ̀ láti ibi gíga. Wọ́n ń gbé ẹ̀mí wọn lé ọ̀run. Ahọ́n wọn gba ipò ayé. Nítorí náà, àwọn ènìyàn wọn yí padà sí wọn, wọ́n sì mu omi ní ọ̀pọ̀lọpọ̀. Wọ́n wí pé, báwo ni Ọlọ́run yóò ṣe mọ̀? Ọ̀gá ògo á ní ìmọ̀ bí? Bí àwọn ènìyàn búburú ṣe rí nìyí. Ènìyàn asán, wọ́n ń pọ̀ ní ọrọ̀. Nítòótọ́, nínú asán ni mo pa ọkàn mi mọ́. Nínú asán ni mo wẹ ọwọ́ mi ní àìlẹ́ṣẹ̀. Ní gbogbo ọjọ́ ni à ń yọ mí lẹ́nu, a sì ń jẹ mí níyà ní gbogbo òwúrọ̀. Bí mo bá wí pé èmi ó wí báyìí, èmi ó ṣẹ̀ sí ìran àwọn ọmọ rẹ̀. Nígbà tí mo gbìyànjú láti mọ èyí, ó jẹ́ ìnilára fún mi, títí mo fi wọ ibi mímọ́ Ọlọ́run. Nígbà náà ni òye ìgbẹ̀yìn wọn yé mi. Lótìítọ́, ìwọ gbé wọn lórí ilẹ̀ yíyọ́, ìwọ jù wọ́n sílẹ̀ sínú ìparun. Báwo ni a ti mú wọn lọ sínú ìdahoro yìí, bí ẹni pé ní ìṣẹ́jú kan. Ìbẹ̀rù ni a fi ń run wọ́n pátápátá. Bí àlá nígbà tí ènìyàn bá jí, bẹ́ẹ̀ ni nígbà tí ìwọ bá dìde, Olúwa, ìwọ yóò ṣe àbùkù àwòrán wọn. Nígbà tí inú mi bàjẹ́ àti ọkàn mi sì korò, mo jẹ́ aṣiwèrè àti aláìlóye, mo jẹ́ ẹranko ní iwájú rẹ. Síbẹ̀, mo wà pẹ̀lú rẹ nígbà gbogbo. Ìwọ di ọwọ́ ọ̀tún mi mú, ìwọ fi ìmọ̀ràn rẹ tọ́ mi. Ní ìkẹyìn, ìwọ ó mú mi lọ sí inú ògo. Ta ni mo ní ọ̀run bí kò ṣe ìwọ? Àti ní ayé, kò sí ohun tí mo fẹ́ lẹ́yìn rẹ. Ara mi àti ọkàn mi lè kùnà, ṣùgbọ́n Ọlọ́run ni agbára ẹ̀mí mi àti ìpín mi títí láé. Àwọn tí ó jìnnà sí ọ yóò ṣègbé. Ìwọ ti pa gbogbo wọn run tí ń ṣe àgbèrè kiri kúrò lọ́dọ̀ rẹ. Ṣùgbọ́n ní ti èmi, ó dára láti súnmọ́ Ọlọ́run. Èmi ti fi Olúwa Olódùmarè ṣe ààbò mi, kí èmi ó lè máa sọ̀rọ̀ ìṣe rẹ̀.